ṣùgbọ́n nígbà tí Ọ̀rúnmìlà ń lọ, Ọ̀rúnmìlà fi ikin ọ̀pẹ yìí òun ló fi rọ́pò ara ẹ̀. Nígbà tí Ọ̀rúnmìlà ń lọ ní Ilé Ifẹ̀ ní ìgbà tó wá ṣẹ̀rin, tí Ọ̀rúnmìlà ọmọ mẹ́jọ ló bí, àwọn mẹ́jẹ̀jọ ló dẹ̀ dé ní adé. Àwọn mẹ́jẹ̀jọ tó dé ní adé yìí ni ọba aládé mẹ́jọ. Oòduà náà bí ọmọ kan tá ń pè ní Ọ̀kànbí. Ọ̀kànbí bí ọmọ méje, àti Ọ̀kànbí àti ọmọ méje tó bí àwọn náà dé adé. Àwọn ọba aládé mẹ́rìndínlógún tó wà nílẹ̀ Yorùbá, àwọn tó kù aládé àtìtẹ̀ ni wọ́n. Ṣùgbọ́n nígbà tí Ọ̀rúnmìlà bá ti ṣe ọdún ní òkè Tàṣẹ̀, tó bá ti ṣe ọdún yìí, gbogbo àwọn ọmọ ẹ̀ pátápátá náà máa lọ bẹ̀. Gbogbo àwọn ọmọ ẹ̀ pátápátá tó bá ti lọ bẹ̀ náà máa forí balẹ̀ tá lọ máa jòkó, tá máa forí balẹ̀ tá máa jòkó. Ṣùgbọ́n Ọlọ́wọ̀ òun ni àbígbẹ̀yìn Ọ̀rúnmìlà. Nígbà tí Ọlọ́wọ̀ dé, òun ló sọ wípé òun ò lọ forí balẹ̀ tó lọ jókòó. Ọ̀rúnmìlà bá pè é, àwọn ẹgbẹ́ wọn ti forí balẹ̀, wọ́n ti ṣọdún kan. Kí ló ṣe ìwọ Ọlọ́wọ̀ tí wọ́n ṣe forí balẹ̀?